sọdún lóní ọba ọmọ. Àṣàkẹ́ Àdùkẹ́ wọn kẹlẹ́jì rẹ̀ o ìwọ́n dọ́dọ̀ ọba ọmọ. Wíníwíní lójú orogún ọba ọmọ. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kìsì bẹ́ kẹsẹ́. Àṣàkẹ́ Àdùkẹ́ délé alákìsà wọ́n ta alákìsà dá ọba aṣọ. Àwọn ọmọ Akínsọlá lóyún kéwú ní sọdún lóní ọba ọmọ. Àwọn ọmọ Tókíò ni wọ́n dọ́dọ̀ àwọn ọmọ ẹni rẹ̀. Àtẹ̀pọ̀ àtẹ̀wá àtẹ̀wá àtẹ̀pọ̀ wọ́n fi ń bọ̀ eléjì rẹ̀ bí wọ́n bá fẹ́ sọdún. Àtẹ̀pọ̀ àtẹ̀wá àtẹ̀wá àtẹ̀pọ̀ wọ́n fi ń bọ̀ eléjì rẹ̀ bí wọ́n bá fẹ́ bọ̀ wọ́n. Èjìrẹ́ Òyìnlá akẹ́dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Àwọn wọn sọdún lónìí gbogbo ayé wa gbọ́. Kẹ́hìndé Adétóhùn Àṣàkẹ́ onífọdún èyí tá a ṣe mọ́ àti Táíwò Àdùkẹ́ Adétọ́lá. Àwọn wọn sọdún lónìí gbogbo ayé wa gbọ́. Èmi lọ́wọ́ dé sí nílé kàwé èjìrẹ́ ọ̀kẹ́ ọmọ ìyá méjì tí jí ìjàdù ẹ̀wà. Aláàjì Tàòfíìkì Ọládìtì Ọ̀sánmà lọ́rẹ́ ni wá pè mí ọmọ Adéọlá. Wọ́n ní àpèkẹ́ àjọbàtà. Wọ́n bá ń ka àwọn àbúrò mi tí ń sọdún lónìí. Wọ́n bá ń ka àwọn ọmọ mi tí ń sọdún lónìí. Àpèkẹ́ òpó ọmọ bá gbẹ́gẹ̀lé mo sì lọ. Èjìrẹ́ òkín ń bá bí ń bá jójójó ẹdún jọ bí ẹkú ọdún. Èjìrẹ́ ń bá bí ń bá yọ̀ọ̀yọ̀yọ̀ téńté lórí ẹ̀mí. Ẹ̀yin ọkọ mi ti ẹ̀mí lórí ìyẹyẹ òdórí ìyẹyẹ ṣe bí ọba. Bàbá múde Kẹ́hìndé Kámúdé Táyé. Ìdòwú èéṣẹ́rú ìbejì àbí wọn léra wọn ni. Àdùkẹ́ Àṣàkẹ́ ti sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Bẹ̀sẹ̀ wọ́n sọdún èyí kẹ́pẹ́ láyé. Kẹ́dára lẹ́wà bí òṣùṣù. Ikú onífilé ẹ̀yìn sòde. Àrùn onífilé ẹ̀yìn sọ̀dẹ̀dẹ̀. Àdùkẹ́ Àṣàkẹ́ gbàgbà ta onígbà yín lójú. Ẹni tètè kú mọ́ rójú ẹ̀là lójú ẹ̀yìn. Ẹ pọ́n bẹ́ẹ̀.